Ìyá yóò gbọ́dọ̀ lọ. Ẹ̀wọ̀n nìyẹn. Orúkọ mi ni Falilat Abdulhafiz tí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Yétúndé Lawal Afsor. A jọ parí iléèwé papọ̀ ní ọdún 2023 ni. Kódà ó ṣẹ̀ṣẹ̀ gba èsì rìsọ́ọ̀tì rẹ̀ ní oṣù tó lọ, January ló ṣẹ̀ṣẹ̀ gba rìsọ́ọ̀tì rẹ̀ jáde. Ọ̀rẹ́ tèmi ló jẹ́, a sì jọ wà ní ibi ọmọ yìí náà ni kó tó di pé ó lóun ń jáde. Kódà a jọ dá iná ìyá ọlọ́mọ tán kó tó di pé a jọ wá síbi ìnáwó. A jọ gbéjó tán tá a ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Ó kù ká jẹun, ló lóun ò lè dúró jẹun, wípé òun ń kánjú òun ń lọ ibì kan lọ́jọ́ yẹn tó fi wá jáde. Púpọ̀ ẹ̀ náà ni mọ́mì rẹ̀ béèrè lọ́wọ́ tèmi pé níbo ló wà, mo sì ló lóun ń jáde ni. Tó wá di pé ó di alẹ́ ọjọ́ ọ̀hún, ó tó wá ní kì í tíì wọlé, tá a fi wá ń wá kiri láti ìgbà náà títí di àná tí mo wá gbọ́ wípé wọ́n ti rí Yétúndé, àmọ́ òkú rẹ̀ ni wọ́n rí. Tán ní lágbájá Abdulrahman láti Ìdísí ọmọ ìsàlẹ̀ kòtò ló ṣekú pa á. Kí wá ní òkú rẹ̀, níbo lòkú rẹ̀ wà? Wọ́n ló lóun ó ti bọ́chà rẹ̀, gbogbo páàtì rẹ̀ wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ mọ́, díẹ̀ náà ni wọ́n rí nínú àwọn ẹ̀yà ara rẹ̀. A sì wá bẹ orílẹ̀-èdè kó dákun, torí àìmọye ẹjọ́ tá a ti gbọ́ báyìí lóríṣiríṣi case tí kò níyanjú, lọ́wọ́ pé wọ́n padà sọ ẹni náà lẹ̀ tí ó tún padà mọ́ rìn. Kó bá wa wá justice fún Afsor, torí tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀, téléyìí bá tún jáde, yóò tún continue ìwà rẹ̀, yóò tún fáwọn míì náà ní agbára àti pé ẹ̀bẹ̀ ẹnìkan ló wu eléyìí tó mú jẹ gbé, eléyìí náà ó tún mú jẹ gbé. Kán dákun, kó bá wa wá justice gidi fún un. She deserves justice because kò kí ń ṣe ọmọ burúkú, kò kí ń ṣe ọmọ tó máa ń rìnrìn kúrin, kò kí ń ṣe ẹni ibẹ̀ ẹgbọ́n kan tí dádì rẹ̀ gan wípé kò kí ń pẹ́ níta tí ó fi wọlé padà. So definitely kò kí ń ṣe nǹkan, kì í ṣe ìfẹ́ inú rẹ̀ ló fi jáde lọ́jọ́ yẹn. Kò kí ń ṣe ọmọ tí ó jáde nílé tí ò ní sọ wípé ibi báyìí ni òun lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa wá justice fún Lawal Afsor Yétúndé Adéfáyọ. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Ajára Màlífà TV pé ẹ ṣé kú ìgbà gbogbo. Bí mo ṣe máa ń ṣe ládùúrà pé láburú ò ní ṣọ̀kan tèmi tí yín láṣẹ Èdùmàrè. Àáfàá tẹ́ ń wò lójú ìwòran yín yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti rọ́wọ́ tó látàrí wípé ó gbẹ̀mí lẹ́nu ọ̀dọ́bìnrin kan eléyìí tó bá pàdé lórí ẹ̀rọ ayélujára ìyẹn Facebook, eléyìí tí ó ní kó wá rí òun nílé. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ó sọ wípé yẹn ṣe rí Yétúndé Afsor Lawal yìí ló jẹ́ pé nígbà tó débẹ̀, ikọ́ fakọ̀fakọ̀ ló gbé eléyìí tó mú fi ṣaláìsí, eléyìí tá a mọ̀ sí wípé ó ní oníkọ́ ife yẹn, ikọ́ asthma, ikọ́ fakọ̀fakọ̀. Ó ní ìyẹn ló gbé e mọ́ ọ̀dọ̀ òun. Ó ní ìdí rèé tóun ò ṣe mọ ohun tóun ó ṣe mọ́, káṣìírí má bàa tú ló ní òun ṣe torí ẹ̀ pín sí wẹ́wẹ́. Ṣùgbọ́n mo máa ń sọ ní gbogbo ìgbà pé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé ẹlòmíì tí nǹkan bá ti ṣẹlẹ̀, a máa wá irọ́ bàǹtàbàǹtà láti fi bo irọ́ mọ́lẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ nínú àwọn fọ́nrán yẹn àbí kẹ́ ẹ̀ tí ì gbọ́ tó ṣe sílẹ̀ tán ní ẹnìkan gbọ́dọ̀ sálọ, tí mi ò bá ṣàṣìṣe, ìyá Abdulrahman eléyìí tí ó ní Yétúndé Lawal Afsor pé ikọ́ yẹn ló gbé lójijì lọ́dọ̀ tòun. Ní èyí tó ti kú tán lòun ṣe wò pé ètò kàn ní kí òun ṣàṣìwẹ́ kó má bàa mọ ibi tó wà. Ọ̀rẹ́ Afsat òun náà lẹ ti gbọ́dọ̀ lẹ́nu ẹ̀ wípé tòun ti Afsat jọ lọ sílé ẹ̀kọ́ gíga fásitì ni. Létí jẹ́ pé oṣù kìíní tó kọjá yìí náà ni ó jẹ́ pé Afsat sì gba ìwé ẹ̀rí rẹ̀. Ọlọ́run ṣíjú àánú ẹ̀ wò wá, dákun dábọ̀, má ba nǹkan wa jẹ́. Wọ́n máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ dákun, tá a bá ń jáde jẹ́ a máa sọ ibi tá à ń lọ. Tá a bá débi tá à ń lọ jẹ́ a tún pe àwọn tá a sọ pé a fẹ́ jáde fún lójú ẹni tí a wà lọ́dọ̀ ẹ̀ pé ìyá alágbájá àbí bọ̀dá kinní kan, mo ti débi báyìí. Eléyìí máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sanra kin láti ṣiṣẹ́ láabi. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Ṣé èèyàn lè mọ̀ pé irú àáfàá báyìí, irú èèyàn báyìí, pẹ̀lú gbogbo àwọn fọ́nrán oríṣiríṣi lójú òpó amóhùnmáwòrán
lójú òpó Facebook rẹ̀ jẹ́ ọmọ bíbí náà lẹ́ ń wò ńlẹ̀ yẹn. Lójú òpó Facebook rẹ̀ èèyàn lè mọ̀ pé irú iṣẹ́ láabi yìí. Fọ́nrán tẹ́ ẹ̀ ń wò yìí wọ́n tó ṣe sílẹ̀ níbi tó jẹ́ pé wọ́n bá ọwọ́ Hafsat Lawal Yetunde yìí nínú ike ọ̀dà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara tó kù ni wọn ò rí mọ́. Kábíyèsí Ọlọ́run, ẹ̀yà ara náà ni wọ́n ń ṣì yìí. Ọlọ́run ṣíjú àánú ẹ̀ wẹ̀dá. Lábúrò oníṣọ̀kan tèmi tí ń láṣẹ Ọlọ́run bá gbogbo tá a rórí tátá gbogbo dé lórí wa lórí àwọn ọmọ wa burú òní kọ́gùn sẹ́ẹ̀dẹ̀ wa ẹ jẹ́ a máa sọ fáwọn ọmọ yìí kí wọ́n máa fura. Tó bá dìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ ẹ darapọ̀ mọ́ ẹ hàn notification button ẹ subscribe ẹ like ẹ comment ẹ share. Àjọṣepọ̀ wa la fi lè ṣe àṣeyọrí. Ó yẹ jẹ́ ẹ ń ṣe sílẹ̀ kẹ́yìn náà gbọ́ fúnra ara yín. Ó lágbára o. Ẹ̀gbọ́n báyìí. Tébù yìí náà máa gbé. Ló wà nínú kìnìún. Ẹ̀jẹ̀ náà. Ẹ̀yẹ gbé ẹ̀jẹ̀ ni. Mo ti rí pé ẹ̀jẹ̀ ni. Lọ́wọ́ àwọn fíìmù ọmọ ká àwọn gbígbà ni máa ká. Èyí ń bọ̀. Kí ló wà nílé? Ìyá yóò gbọ́dọ̀ lọ. Ẹ̀wọ̀n nìyẹn. Ọ̀pọ̀ ẹ̀ ni. Ara ọwọ́ ẹ̀ ni. Àwọn iṣẹ́ rẹ̀. Ẹ̀wọ̀n nìyẹn àti rí kan náà. Ọwọ́ ẹ̀. Àwọn iṣẹ́ rẹ̀. Ẹ̀wọ̀n nìyẹn àti rí kan náà. Ọwọ́ ẹ̀. Bá mi ṣe fídíò kìíní. That is so yeah, let's do the normal come on, officers. Let's do the normal searching. Please, let's do the normal searching. Orúkọ mi ni Falilat Abdulhafiz tí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Yetunde Lawal Afson. A jọ parí iléèwé papọ̀ ní ọdún 2023 ni. Kódà ó ṣẹ̀ṣẹ̀ gba èsì rìsọ́ọ̀tì rẹ̀ ní oṣù tó lọ January ló ṣẹ̀ṣẹ̀ gba rìsọ́ọ̀tì rẹ̀ jáde. Ọ̀rẹ́ tèmi ló jẹ́, a sì jọ wà ní ibi ọmọ yìí náà ni kó tó di pé ó lóun ń jáde. Kódà a jọ dá iná ìyá ọlọ́mọ tán kó tó di pé a jọ wá síbi ìnáwó. A jọ gbéjó tán tá a ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Ó kù ká jẹun, ló lóun ò lè dúró jẹun. Wípé òun ń kánjú òun lọ ibì kan lọ́jọ́ yẹn tó fi wá jáde. Púpọ̀ ẹ̀ náà ni mọ́mì rẹ̀ béèrè lọ́wọ́ tèmi pé níbo ló wà? Mo sì ló lóun ń jáde ni. Tó wá di pé ó di alẹ́ ọjọ́ ọ̀hún, ó tó wá ní kì í tíì wọlé tá a fi wá ń wá kiri láti ìgbà náà títí di àná tí mo wá gbọ́ wípé wọ́n ti rí Yetunde àmọ́ òkú rẹ̀ ni wọ́n rí. Tán ní Lágbájá Abdulrahman láti ìdí sí ọmọ ìsàlẹ̀ kòtò ló ṣekú pa. Kí wá ní òkú rẹ̀? Níbo lòkú rẹ̀ wà? Wọ́n ló lóun ó ti bọ́ṣà rẹ̀, gbogbo páàtì rẹ̀ wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ mọ́. Díẹ̀ náà ni wọ́n rí nínú àwọn ẹ̀yà ara rẹ̀. A sì wá bẹ orílẹ̀-èdè kán dákun torí àìmọye ẹjọ́ tá a ti gbọ́ báyìí lóríṣiríṣi case tí kò níyanjú. Lọ́wọ́ pé wọ́n padà sọ ẹni náà lẹ̀ tí ó tún padà mọ́ rìn. Kán bá wa wá justice fún Afson torí tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀ téléyìí bá tún jáde yóò tún continue ìwà rẹ̀, yóò tún fáwọn míì náà ní agbára àti pé ẹbí ẹnìkan ló wu eléyìí tó mú jẹ gbé, eléyìí náà tún mú jẹ gbé. Kán dákun kán bá wa wá justice gidi fún un. She deserves justice because kò kí ń ṣe ọmọ burúkú, kò kí ń ṣe ọmọ tó máa ń rìnrìn kúrin, kò kí ń ṣe ẹni ibẹ̀ ẹgbọ́n kan tí dádì rẹ̀ gan wípé kò kí ń pẹ́ níta
tí ó fi wọlé padà. So definitely kò kí ń ṣe nǹkan, kì í ṣe ìfẹ́ inú rẹ̀ tó fi jáde lọ́jọ́ yẹn. Kò kí ń ṣe ọmọ tí ó jáde nílé tí ò ní sọ wípé ibi báyìí ni òun lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá wa wá justice fún Lawal Hafsat Yetunde Adefaraye. Àwọn iṣẹ́ rẹ̀. Ẹran ẹ̀yìn àti rí kan náà. Ọwọ́. Ọwọ́ ẹ̀. Bá mi ṣe fídíò kìíní. That is. So yeah, let's do the normal. Come on, officers. Let's do the normal searching. Please, let's do the normal searching.